Ọlọ́run mi ìbà rẹ o, Ọlọ́run mi ìbà rẹ, Ọlọ́run mi ìbà rẹ o, Ọlọ́run mi ìbà rẹ, ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, Ọlọ́run mi ìbà rẹ. Òkúlọ́lá mọ́ ó mo ní Ọlọ́run mi ìbà rẹ o, Ọlọ́run mi ìbà rẹ, ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, Ọlọ́run mi ìbà rẹ. tó wọ́n ní ẹkú lé báyìí ńlá kára lé ẹrì wá ńlá ṣèrànà ẹ̀ka alẹ́ lòun gbogbo àwọn ataná àgòlọ́nà ní tàwọn arìn òkùnkùn. wọ́n ní tá a bá ti ríra tójọ́ mẹ́ta ikú àti làáṣe. ǹjẹ́ mo kí gbogbo ajákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìkòkò àṣà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkòkò àṣà TV nílé lóko lẹ́yìn odi. mo kí wa pé a kú ijọ́ méjì ijọ́ mẹ́ta o, a kú déédé àkókò yìí, ọ̀dẹ̀ òdùn bí o, agbára lọ́wọ́ Olódùmarè, ó ti wù kó le tó àwọ̀ òrì tí a ṣe o láṣẹ Olódùmarè. ẹ kú kalẹ̀, èmi ọmọ yín ọ̀rẹ́ yín náà ni mo tó ti balẹ̀ lórí ètò òwe lẹ́ṣin ọ̀rọ̀ láti iléeṣẹ́ ìkòkò àṣà TV. èmi lọmọ orí làápàtẹ aṣọ ọrùn làápàtẹ ẹlẹ́kẹ̀, ìgbèdí ni wọ́n pàtẹ ọmọ ilé bàbá mi tó bí mi lọ́mọ. níbo là ń lọ lọ́sẹ̀ yìí, níbo là ń lọ lọ́jọ́ òní lórí ètò òwe lẹ́ṣin ọ̀rọ̀. òwe Yorùbá wo la fẹ́ gbé yẹ̀wò lónìí? òwe Yorùbá tá a fẹ́ wò òun náà ló sọ wípé bẹ́ẹ̀bù òrà a lè fojú kègbodò, bẹ́yìn ọ̀bá fọ́ kò sẹ́ni tí ó fojú kòròmọdìẹ. bẹ́ẹ̀bù ọ̀rà a ní fojú kègbodò, bẹ́yìn ọ̀bá fọ́ kò sẹ́ni tí ó fojú kòròmọdìẹ. gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ni tí Yorùbá gbà lérò, kí ni tí Yorùbá ní lọ́kàn, kí ni tí Yorùbá nínú tí wọ́n fi rò ó wípé bẹ́ẹ̀bù ọ̀rà a lè fojú kègbodò? gbogbo wa la máa ń tà ń pè ní èèbù. òun náà ni eégún ọmọ iṣu tá a gbìn sórí ebè. nígbà tí iṣu yìí bá jẹrà tó hù tó jẹrà tán, ó ní iṣu tuntun tí à ń pè légbodò, òun ni yóò hù jáde. wọ́n ní bẹ́yìn ọ̀bá fọ́ àní fojú kòròmọdìẹ. bẹ́ẹ̀ ni tí adìẹ bá yé ẹyin kalẹ̀, bó bá sàbà ó dìgbà tẹ́yin bá fọ́ ká tó rọ́mọdìẹ tuntun. Yorùbá wá gbòwe wípé bẹ́ẹ̀bù òrà kò sẹ́ni tí fojú kègbodò, bẹ́yìn ọ̀bá fọ́ kò sẹ́ni tí ó fojú kòròmọdìẹ. ìyẹn ni pé kò sí nǹkan kan, gbogbo ohunkóhun láyé yìí tá a bá ń lépa rẹ̀ tàbí tá a bá ń wá, dandan ni yóò ná wa ní nǹkan kan. ẹjẹ́ àti bí ọmọ àkọ́ṣẹ́ wò, ọmọ àkọ́ṣẹ́ tó yan irúfẹ́ iṣẹ́ kan láàyò tó sì ń lọ láti lọ kẹ́kọ̀ọ́, dandan ni yóò ná lákòókò, yóò ná ní ìfàyàrán, yóò ná ní àfaradà. ìwọ̀sí táwọn òbí ò lè ṣe sí nílé kó mú mọ́ra, táwọn àbúrò ò lè ṣe tàbí ẹ̀gbọ́n ò lè ṣe nínú ilé kó má dàá pọn. tó bá débi iṣẹ́, tó bá jọmọ tó mú retí àṣeyọrí, dandan ni kó gba ìgbé mọ́ra, dandan ni kó fira rẹ̀ pé àkìtàn, dandan ni kó pa ìwọ̀sí mọ́ra. nítorí nǹkan méjì kọ́, nítorí nǹkan tó ń retí lópin rẹ̀ ni, nítorí ìwé ẹ̀rí, nítorí àṣeyọrí tó jẹ́ lógún, dandan ni kó farada àwọn nǹkan yìí. gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́, akẹ́kọ̀ọ́ tí ó mú ìwé ẹ̀rí tó jáde wá gbòòrò, ṣé wọ́n ní adé tó tinú adé wá ńlọ́pọ́n balẹ̀, ìlẹ̀kẹ̀ tó gbélẹ̀kẹ̀ sọnù ní ìjòyè, ìró àti pèlè aṣọ tí ò wọ́pọ̀ ló yẹ̀ yálòde. ìwé ẹ̀rí àti màtàtà ló yẹ akẹ́kọ̀ọ́ tòótọ́. ìyẹn ni pé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó fẹ́ ní àṣeyọrí, tó fẹ́ mú ìwé ẹ̀rí tó yanrantí, tó fẹ́ mú ìwé ẹ̀rí rere jáde, dandan ni kó pa nǹkan mọ́ra. ebi ọ̀pá yóò febi panú, àsìkò tó yẹ kó yọra kò ní lè yọra, nítorí nǹkan méjì kọ́, nítorí nǹkan tó ń lé ni. òní ò mú kó sìmẹ̀dọ̀ nírú àwọn àkókò kan láti farada ìṣòro, láti farada ìyà. nígbà tí wúrà ó bá dán, yóò ti kọ́kọ́ la iná kọjá. àwọn ìyá wa wọn á lójú wọn rí yànrànyànràn oòrùn, ojú wọn rí ohun pípọ́n bí idẹ. ìyẹn ni pé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, èèyàn dáná mọ́ rí, èèyàn kàwé lójúmọmọ,
èèyàn kàwé lóru. Iṣẹ́ àyànṣe yòówù tí wọ́n bá yàn fún ni láti ilé ẹ̀kọ́, dandan ni kéèyàn fàkókò lẹ̀ fún, kéèyàn wá ìmọ̀ kún ìmọ̀. Wọ́n ní babaláwo tí ó bá kọ́ fámọ́fá tinú rẹ̀ ó run, oníṣègùn tí ò kọ́ oògùn mọ́ oògùn tinú rẹ̀ ó dùkùtẹ̀. Ìyẹn ni pé gbogbo nǹkan yòówù tá a bá fẹ́ gbà láyé, dandan ni kó ná wa ní nǹkan kan. Ìyàwó tó fẹ́ ṣàṣeyọrí, tó fẹ́ bímọ rẹ̀ nílé ọkọ, dandan ni kó pa nǹkan mọ́ra o. Ní Yorùbá fi ń pòwe wípé béèbù òrà àní fojú kègbodò, bẹ́yìn ò bá fọ́ àní fojú kòròmọdìẹ. Tá a bá ti lè farada àwọn nǹkan kan, àwọn tá à ń farada yìí ló dàbí ìrúbọ, ó ló dàbí ètùtù, ó ló dàbí àwọn nǹkan tá a gbé kalẹ̀. Nígbà tí èèyàn bá jẹ́ ọmọlẹ́yìn Kristi, bọ́yọ́ ń béèrè fún agbára látọ̀dọ̀ Ọlọ́run, wọn á ní kó wọnú àwẹ̀ lọ. Àwẹ̀ tó ń fi ilẹ̀ yìí, ta àkókò tó fi ilẹ̀ ti fi ń gbà àwẹ̀, ó ń ṣe ara rẹ̀, ó ń fìyà jẹ ẹran ara nítorí èso ẹ̀mí tí ó ń retí lọ́dọ̀ Ọlọ́run. Béèbù ọ̀bára àní fojú kègbodò, bẹ́yìn ọ̀fọ́ àní fojú kòròmọdìẹ. Ìyẹn ni pé táwa náà bá fẹ́ di ní ńlá lẹ́nu iṣẹ́ tá a bá yàn láàyò, ẹ jẹ́ á fi gbogbo ara wa ṣiṣẹ́, ẹ jẹ́ á fi gbogbo àkókò wa ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó fẹ́ mú ìwé ẹ̀rí gidi jáde, lo àkókò rẹ lórí ìmọ̀, fi wá òye, fi wá ọgbọ́n, fi wá ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ọmọ iṣẹ́, bó ti ń gba ẹ̀kọ́ lọ́dọ̀ ọ̀gá, bó ṣe tó ń gba ìmọ̀ lọ́dọ̀ àwọn tó sì ní ọ̀rẹ́ níbi iṣẹ́, láwọn tó ti ṣíwájú rẹ débẹ̀, gbogbo ẹni tó mọ̀ jù ọ lọ, tó bá ti tó forí balẹ̀ tó gba tọwọ́ wọn, ó tún pọ̀ sí lọ́dọ̀ rẹ ni. Yorùbá ní béèbù òrà àní fojú kègbodò, bẹ́yìn ò bá fọ́ àní fojú kòròmọdìẹ. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí ọmọ lábẹ́ òbí, yóò fàkókò lẹ̀, yóò sin òbí kọ́mọ ó lè bá sin òun náà. Ọmọ iṣẹ́ yóò sin ọ̀gá rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Ìní wọn ò fi máa sọ fún lọ́jọ́ tó ń gbòmìnira pé ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún ọ. Ìyẹn ni pé èèbù rẹ̀ ti rà, dandan ni kégbodò ó hù jáde. Ẹyin ti fọ́, dandan ni kó fojú kòròmọdìẹ. Àwọn tá a là kọjá, oní ọ̀sọ̀ ipò tá a bára wa lọ́jọ́ ọ̀la. Wọ́n ní àmọ́ bọ́lá ó ti rí, ìní ìjà fi bàǹtẹ́ roko ẹ̀bá ọ̀nà. Tá a bá lérò pé òní dáa fún wa, tá a lọ dẹni ńlá lọ́jọ́ ọ̀la, kí la fẹ́ ká yọ ọmọ sọ nípa tiwa. Ẹ jẹ́ á lo àkókò wa bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ jẹ́ á wá ìmọ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ á wá ọgbọ́n, gbogbo ẹ̀yin onímọ̀. Ẹ má jà dúró sójú kan bí omi adágún. Bẹ́ẹ̀ ni béèbù ọ̀bára àní fojú kègbodò, bẹ́yìn ọ̀bá fọ́ àní fojú kòròmọdìẹ. Nígbà tá a bá fàkókò lẹ̀, ìlọmọ ṣé ó dọ̀gá. Nígbà tá a bá fàkókò lẹ̀, ìlọmọ kékeré àná ní òdì bàbá. Nígbà tá a bá fàkókò lẹ̀, tá a ṣe ohun tó tọ́, ìyàwó yóò bí sun, yóò bí wàlẹ̀ nílé ọkọ, yóò bímọ alálùbáríkà. Ìyẹn ni pé òun náà ti fi àkókò, ó ti fi sin ọkọ rẹ̀, ó ti ṣe bó ti tọ́ kù dálé ọkọ. Irúfẹ́ ọmọ tó náà ó mú jáde, olú ọmọ ni irú wọn máa ń jẹ́. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá bá a ṣe ń jáde lọ lónìí, gbogbo ọmọ Yorùbá àtàtà, mò ń sọ fún wa o láti ilé-iṣẹ́ Ìkòkò Àṣà TV pé béèbù ọ̀rà àní fojú kègbodò, bẹ́yìn ọ̀bá fọ́ àní fojú kòròmọdìẹ. Òkunlọ́lá àmọ̀wé ibi ni wọ́n sẹ̀rí wálé lórí ètò Òwe lẹṣin ọ̀rọ̀ fún tọ̀sẹ̀ yìí. Láṣẹ Olódùmarè, èmi a máa pé mọ́lẹ̀ oṣù òsì àfẹni tí ò ní báláyé. ń lọ lónìí, ń padà ọjọ́ mẹ́jọ lágbára lọ́wọ́ Olúwa. Ìpàdé èmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìkòkò Àṣà TV lọ́jọ́ mẹ́jọ lórí ètò Òwe lẹṣin ọ̀rọ̀. Ó di wọ̀ bí ọjọ́rọ̀, ó dìgbà.